Daniel ìwọ́dà ọ̀wá jáàmù sáà ní jẹun ká tó mọ̀ lọ. Daniel bẹ́ẹ̀ mi ò bá rí ọ èmi ò mọ̀ jẹun lọ tèmi o àbí nígbà bá gbogbo ọdún pinlẹ̀ wèrè gan ọjọ́ wo gan lèyìn ó jàjà. Gàrí yìí gan ò mọ̀ kan ìyá sídìí tí ń ta gàrí yìí kò tí ẹ̀ tẹ̀ tó gan fún olúwa rẹ̀. Báàmì bàbá Ejebes tí ẹ̀ dúró dè mí rárá kí ẹ̀ tó mọ̀ mú gàrí lọ ṣé ibi tá à ń lọ sí wọn kọjú ń bẹ̀ ni ẹ wò ẹ dúró ẹ jẹ́ kí mi ò mú tèmi náà ó ń ṣàdódì ọ̀ ó dà mọ́ yọwọ́ gbà mí mo mọ̀ fẹ́ ti mú síbí mẹ́ta ẹ jẹ́ kí mi ò mú síbí mẹ́rin. Báàmì gàrí yìí ò mọ̀ kan ìmúlẹ̀ ti rà sódò ìyá sídìí náà ti rà ni. Báàmì ẹ mọ̀ tí ẹ̀ dùn náà àní wọ́n ní mo jọ yín ṣé lóòótọ́ ni. Jẹ́ kí mi náà mọ̀ mú tèmi jáde mọ́ mú ni. Ẹnìkan ò rá nìkan bínú sí o ẹnìkan ò rá nìkan mọ́ lójú. Daniel rọra bùkélé ìyàn tán láwo Daniel rọra bùkélé. Ọjọ́ mi bàjẹ́ ọjọ́ mi jù tí wò mọ̀ pé ẹni bí ni làájọ ni mo jọ bá mi ìwọ náà mọ bí ọjọ́ mi o. Báàmì ẹni mo jọ yín èmi ò lè jọ yín o wọn ò tí ẹ gbọ́dọ̀ gbàgbé kankan jọ yín ni èmi Daniel abẹ́ ti gbàgbé ni pé ẹ̀yin òde ilé ẹlẹ́bà tú yẹ̀rì. Ilé olókùn ẹ lọ ilé oníkòmọ ẹ lọ gbogbo ibi tó bá ti ń dáná láyé ẹ̀yin nìkan lẹ mọ̀ bẹ̀ oyè aago tí wọ́n ń dáná ẹ̀yin lẹ mọ̀ oyè ìgbà tí wọ́n ń dáná ẹ̀yin lẹ mọ̀ oyè. ẹ pẹ̀lẹ́. Bàbá ara ẹni gbé bàbá lè bára wa sòótọ́ ọ̀rọ̀ irọ́ la parun òdélé ẹlẹ́bàtúyẹ̀rì nìyí èmi ò lè jọ yín ẹ tú dànù èmi àti yín àti ní ṣàwáwù kankan tí mo lè gbàjọ. Mo tẹ́ po n ò dùn bẹ̀ èmi lọmọ bíbí inú mi sọ̀rọ̀ sí báyìí mo mọ̀ pé èmi lọmọ bíbí inú mi sọ̀rọ̀ sí báyìí mo mọ̀ pé